Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Musubi. Assalamualaikum warahmatullahi wabarakatuh. Warahmatullahi wabarakatuh. Nti koko ni ni win kankan tele na amode e je ka wi ta fe wi na. Akoko mo ki onikaluku wa pe akodide Olorun wa ba lo be lesan. Olorun ma se lai son gugu wa lesan. Yi ta se yi a se nitori apeletive. A se nitori Olorun ati tanabi ni. Sallallahu alayhi wa sallam. Ife te ni se mi apeletive Olorun wa ba fi sin yi lokan. E le ni. Ni to tumo se pe Olorun ati tanabi na le nri lara mi. Allah. Oba to wa se le ibe na. Bu bitoro ni kaluku wa kusi ona masala ba wanyo gure ambaraka la ilaha illallah amin ala muhammad rasulullah ato koni wa ato bini wa olon shanu wa o shanu wa o amin shanu wa amin gugu yi to ku teyin o ba ma le laye yi teyin ma toro lowo olon ni pe keyan ara nu ba allah ori gugu nkan to ku laye o ku sinu anu olon to ba ti wa ra anu ala anu na ni jolowo bo ba ko yan lolowo ton ko yan lolola ko di gba to ba ni millions ninu banki to gbo gba ta siri re ba ti nbo olowo ni o olohun mo se lai shanu ni kaloku wa to ti onu wa ti soro le kan gbo n ton si so bi mo ti ri na nu ni nitori lojo ti ojun pawa now afa gbogbo yi ta fa wi pata ko si ro nbe aba ti dajo ku sinu yara kan na awa ma yo tira jade lori sirisi aba se ti sarile emi ti sa kan o se dada o gbe kan ina sa allahu akbar ba ti mo sa nu a ma sa loju mejeji atafa to kadri a se o dojo kan na mo ti sa o ti asu mi bu ba pada lo sodo abul asra ba ar ko wa fa atamo ba ba ya to ba on da fun a e mo ti sa ko da o ti nro mi lori tesuba yin ri nkan kan allah awani en to ba ti wo lo nju bo ti wa lo n to ju won ma ri loju e rin o allahu akbar o to sa yen na ni ko pada lo dun ni mo to ba ta si ko yo down Aba so pa wa lo wa ru to ji wa ni gba oju won wo Abi si ale rile se o bo sara ti o le da peru Ma fi wa da ti o da o an pe o ba la Bo se wa lo wo wa pa lo se o so la o Aba so le ji ni to tun le pa ni ni ko se ni ba lo ji yo to jare olohun RFC se ti wa igbe o opa lo wa ja si la do olohun mi o awa o ni ya la imore fa ba to se de wa lata olohun mi mo kade wa le mu wa po dun so ẹni bá ní fẹ́ mu ọmọ mi kò bá mi yàn bò ní iṣẹ́ ńlá. onítọ̀sí lórí o. ẹ bá mi yàn bò ní iṣẹ́ ńlá. alábì náà ni o. mú ọmọ náà ni o. ẹni adélàdé ta ṣàlẹ́ṣà. alábì náà ni bàbá alábì mú ọmọ dúró sí i. Mo ki gbogbo ulamo patapata oro sasula bi ai mo fi si ba ma mi alaji abdulle ti fi ade sala mo fi kini mo da zikiru ni mo lo ki bi kun le asiri wa zikiru su ko sun ni ulamo u ba ki wa ro fa na u mo kana aliya la ta shi ku wa na ali geiri ra bi ka shi Allah
جعلنا مسلما والحمد لله الذي جعلنا مؤمنين والحمد لله رب العالمين أكي أبولا وبوا الحمد لله أدكو أو يو لزك تدادا الحمد لله نتويا بقو بقو جنجا كي كيف أبولا وأطايا كي كي أكي أنسان لدي ولا نبوى محمد صلى الله عليه وسلم أواتا ما نبي آزلا بيتين تنبي باي صلى الله عليه وسلم أدا بياني بوالا بدني كلام يا نبوى محمد صلى الله عليه وسلم إيوابو بما نبي صبو صلي على محمد صلي على محمد صلي على محمد صلي على سادتي نبي محمد المويد صلى الله عليه وسلم إلا خلصات خسر خيرات أليس الذي أسرى به الله فدنا إليه فأطاعه وزاد على المنى ظهير الورى في موت الدين والدنا رؤوف رحيم غير قاس ولا فاس رؤوف رحيم غير قاس ولا فاس صلي على محمد صلي على محمد اللهم يا ربي صلي على محمد وسيد زاداتي نبي محمد Fakuli Rasul al-Alamina Muhammad. محمد عبد الله ذلك برحما وبرحما عبد الله هذا محمد محمد رسول الله برحما عبد الله هذا محمد صلى على محمد صلى محمد اللهم يا ربي صلي على وسيد زاد
dati nabi muhammad iroyi muhammad o pojo tani kale lo iroyi nabi o ma jo temi le ewe lo eja kaso diye fa wa ta fa muhammad wa ala umaya o bi sali ala muhammad Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, Face TV. Was Wobby?